ẹ mọ́ kú ojú òpó dí àfìrìmàjò kú ẹnu sà ń ṣọ̀fọ̀ ẹ̀yin èèyàn gbajúgbajà òṣèré orí ìtàgé Allwell Ademola ó jọ́lọ́hún nípè ní nǹkan bí ìṣẹ́jú bíi mélòó kan sẹ́yìn ni o ẹ wò ó kọ́lọ̀ ọba Elédùmarè kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ eléyìí ní agbára o ó ní agbára ó ní agbára ọmọ 43 years of age ni wọ́n pe arábìnrin yìí òṣèré orí ìtàgé tó jẹ́ gbajúgbajà ni tó sì jẹ́ pé nínú àwọn eré rẹ̀ ó máa ń làmìlaka dáadáa àmọ́ ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ nígbà tí ariwo ọ̀hún tó tayè lórí ẹ̀rọ amáyélujára wípé Allwell Ademola pọ́mà tí jọ́lọ̀ ń pè kí ló ṣẹlẹ̀ gan kí ló dé ń pàtó kí lohun tó ṣẹlẹ̀ sí ṣó ń ṣàìsàn ni àbó ṣàárẹ̀ àmọ́ gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Punch bí wọ́n ti ṣe gbé jáde o wọ́n ní ó ti ní heart attack tẹ́lẹ̀ náà tó jẹ́ pé ó ti ń bá a fínra àmọ́ wọ́n ní ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn pé heart attack yìí ó tún ní o tó jẹ́ pé ó ní heart attack yẹn tó ní agbára wọ́n nínú ilé tí ń gbé gangan ni ó ti ní heart attack yẹn wọ́n ní wọ́n bá sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn àmọ́ wọ́n lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run tẹ́wọ́ gbà á kó tó débẹ̀ eléyìí ní agbára ó ní agbára ó ní agbára ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní agbo òṣèré ni wọ́n ti ń jáde lọ́lọ́kan òjọ̀kan láti fi ìdí ọ̀rọ̀ yìí láti fi múlẹ̀ látàrí ikú tí wọ́n sọ wípé ó pa òṣèré orí ìtàgé yìí àkọ́kọ́ ná Fatia Williams wọ́n lòun ló kọ́kọ́ sórí ẹ̀rọ amáyélujára ti Instagram wípé ó mà ṣe o wípé òṣèré orí ìtàgé Allwell Ademola wípé ó mà ti jáde láyé bẹ́ẹ̀ ni Mide Martins òun náà sọ fún pé kí Ọlọ́run ọba Elédùmarè kó dárí gbogbo àìṣedédé rẹ̀ kó dárí jìn kọ́lọ́run sì bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ kò tán síbẹ̀ o Dàmọ́lá Ọlátúnjí náà jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ sì ni Bídèmí kò sọ́kọ́ òun kàn tiẹ̀ ń tiẹ̀ ó ní pé kò lè ṣẹlẹ̀ láéláé kò jẹ́ bẹ́ẹ̀ yóò wá ṣe jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí ká lára ní wẹkún mu bòròbòrò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn crying emoji ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yìí ní agbára ẹ bá comment kẹ́ máa like kẹ́ sì máa pín fọ́nrán yìí káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n kó ba lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára wípé Allwell Ademola ó ti jáde láyé ó ti kí ayé pé ó dìgbò ṣe kọ́lọ́ ọba Èdùmàrè kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀ kò sì ní fi ikú eléyìí kò ní fi ṣe ikú ọ̀wọ̀wọ́ lágbára Ọlọ́run ọba Èdùmàrè bọ́dún ṣe ń súnmọ́ wa tá à ń súnmọ́dún ẹ̀ mà ní bọ́dún lọ ẹ bá ń ṣàmì àdúrà kẹsì bá ń gbẹ́tọ̀ àdúrà mi àníri jù báyìí lọ ìlérí tiwa làwọn amúṣẹ wípé àníjẹ́ kójú wa fọ́ bẹ́ẹ̀ náà láti ní jẹ́ kí etí wa di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ wa pàápàá jùlọ nílẹ̀ Yorùbá àti wa ń bì àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́ iná ń jó ẹ̀yẹ́lé gbéra ńlẹ̀ àdàbà àtúntì fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀. ìwọ sátidé èwo ni kójú ṣàdédé máa ṣomi tàbí kójú ó máa ṣú ohun tó dáa kọ́ ni kójú ṣàdédé máa ṣe pin kọ́mọdé máa lògò kó tó ríran láì lọ patí ọ̀nà àbáyọ ti dé o Vista Natural Eye Antioxidant Capsule ti dé láti kojú àìsàn yòówù tó lè máa bọ́ ọ fínra kójú ó máa ṣomi bàìbàì tàbí kójú ó máa ṣe pin kì í ṣe ohun tó dára rárá Vista ló lè kojú ẹ òpin ti dé bá cataract glaucoma blurry vision tàbí terry eyes Vista capsule jẹ́ oògùn tá a fi ewé àti egbò ṣe àwọn dókítà sì ti fi òǹtẹ̀ lù òpin ti dé bá àìlèka bíbélì tàbí kúránù kákàwé díẹ̀ kójú ó máa ṣe pin tàbí kó bẹ̀rẹ̀ sí ní wò bàìbàì yálà o ní àrùn ojú ni tàbí o ò ní o lè lo Vista capsule láti sọ rárá sí àrùn ojú tó fẹ́ máa juwọ́ sí ọ tọmọdé tàgbà sì ni Vista capsule wà fún láti order fún Vista capsule ó yá pé nọ́mbà yìí 09038067022 lẹ́ẹ̀kan sí 09038067022 àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà Vista Natural Eye Antioxidant Capsule ọ̀gá fún gbogbo àìsàn ojú. àdìtú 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 ètò kan tọ́lọ́run ọba mi yọ́nú sí ètò tá a gbé kalẹ̀ láti kọ́ ọmọ aráyé lọ́gbọ́n ètò tá a ti tú àwọn àṣírí tó kẹnu tó fẹnu tó lọ́rìn àwọn àṣírí tó wà lábẹ́ aṣọ tí ń kọ́ni lọ́gbọ́n àwọn ìlàkọjá àwọn èèyàn tó kà màmá ó yá máa sáré tètè lọ sórí ìkànnì wa níbi tẹ́ ti máa jẹ̀gbádùn ètò àdìtú níbi tí a ti máa tú pẹrẹpẹrẹ àwọn àṣírí kò tán síbẹ̀ o àǹfààní tún wà fún gbogbo àwọn tó bá ń wo fọ́nrán wa láti ìbẹ̀rẹ̀ dópin gbọ̀n láti fi recharge card 1000 naira ṣe
fàjẹ́ lórí gbogbo fọ́nrán àdìtú ó yá tara ṣàṣà lọ sórí YouTube kẹ́sì tẹ àdìtú reality show rí pé o subscribe like comment share kó o sì má gbàgbé láti tẹ agorẹ́bẹ́tẹ́ tí bẹ́ẹ̀ òní ò máa ta olólobó wípé a tún ti ju àwọn fọ́nrán míì síbẹ̀ àdìtú ètò àwòkọ́gbọ́n.